ìtìjú burúkú ni láàfin etí wo ni gbọ́ pé ó ti di ọmọba kó mọ gbà tí wọn bá rán dẹ̀jì nínú íngilíṣì kábíyèsí ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ara wa báyìí ọmọ yín ó mọ̀ wé ká má parọ́ tó lè tọ́ kábíyèsí ọmọ yín fi ó fi àrìn níjọ́ yín bẹ́ẹ̀ni sọ tí ó bá máa mọ̀ wé sẹ́ ẹnu ilé wáyé kan ti gbọ́ ni kò ní í ṣe kò láì ṣe íngilíṣì tà tó kọ́ mọ̀ mí lòdò mo fẹ́ rí láàfin mi Good afternoon, ladies and gentlemen. Mo sọ fún mi pé English ta tó kọ́ mọ̀ mí lódò ni o. Kábíyèsí kí lẹ̀ sọ yìí, ọ̀kan gbòógì nínú ìlú wa yìí. I'm the one that's stealing your children. Kábíyèsí, don't leave me. Èyàn lálẹ́ òsítà dé mi padà. Jọ̀mọ́ rọra, mo fi ọ̀nà bá mo bẹ̀ ọ́ ni mo rọra díẹ̀. I'm the one that's stealing your children. English sister, what you going to do, Kábíyèsí?